Gbogbo ẹ̀dá tó bá gbọ́ mi lónìí tó gbàdúrà sí orí wọn, bẹ́ẹ̀ ni yóò rí fún ọ o. Orí rẹ ò ní mú àmúbọ́ láti òní lọ. Orí rẹ ò ní mú ikú, bẹ́ẹ̀ ni kò ní mú àìsàn. Kùtùkùtù òní yìí orí mi ni mo gbé wá o. Ìwọ la wẹrí ọmọ fín dákẹ́dákẹ́. Orí ni ire àti ìbùkún wà. Orí mi má jẹ́ ó kọrè. Ìbùkún má jẹ́ ó forí mi dà. Oore má jẹ́ ó bọ́ fò mí lórí o. Jàre Olódùmarè, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Mo gbórí mi lé ọ lọ́wọ́. Ọmọ aráyé má mà jójórí mi gbà o. Ọlọ́run Olódùmarè, láti òní yìí lọ, nítorí agbára rẹ, orí mi kọ ikú, orí mi kọ èpè, orí mi kọ àdánù, orí mi kọ ìṣòro, orí mi kọ àmúbọ́, orí mi kọ ìfàsẹ́yìn, orí mi kọ ogun, orí mi kọ ìbànújẹ́, orí mi kọ òṣè, orí mi kọ ipò ẹ̀yìn, orí mi kọ ogun àtẹ̀yìnjà, orí mi kọ àjálù, orí mi kọ àránsí, orí mi kọ àpèpáhùn, orí mi kọ ìdààmú. Ó yá gbọ́ ìwọ orí mi, láti òní lọ, wàá láyọ̀, wàá lálùyọ, wàá róhun rere mú ṣayé, wàá tẹ́gbẹ́, wàá ju ẹgbẹ́ lọ. Orí mi láti òní lọ, níbi gbogbo tán bá ti ń sọ ire, ó yá ìwọ orí mi dìde lórúkọ Jésù. Níbi tán bá ti ń lu àlùyọ, ìwọ orí mi lọ ṣògo níbẹ̀. Níbi tán bá ti ń ṣe rere, ìwọ orí mi lọ ṣayọ̀ níbẹ̀. Orí mi dìde lónìí o, kó lọ mú ìgbéga, kó lọ mú ìṣerere, kó lọ mú ìtẹ̀síwájú, kó lọ mú ọrọ̀, kó lọ mú owó. Orí mi láti òní lọ, ire kó wá ọ wá, ògo kó wá ọ wá, ọlá kó wá ọ wá, àlùyọ kó wá ọ wá, ìgbéga kó wá ọ wá, ìṣerere kó wá ọ wá, ọrọ̀ kó wá ọ wá, owó kó wá ọ wá, ọmọ kó wá ọ wá. Bẹ́ẹ̀ ni yóò rí o, yóò dára fún ọ.